gbàgede ìmọ̀ TV ọgbọ́n bẹ òye bẹ ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní gbàgede ìmọ̀ TV ẹ máa wò ẹ máa gbọ́. Started the bigotry, and that is paining me. We have to create bigotry WhatsApp group where we now edit and start distributing them, telling fake stories. Let us start changing the narrative. Gbogbo èèyàn kọ́ la máa tẹ́ lọ́rùn láyé, kọ́lọ́hún sì ṣọ́ni lọ́wọ́ ẹni tó kọ́lọ́hún gbani lọ́wọ́ ẹni tó ń ṣọ́ni, ṣùgbọ́n táwa ò ṣọ́. Gbogbo aláǹgbálarí tó danú délẹ̀ èwo la mọ̀ tínú ẹ káàárọ̀ ẹ káàsán kúrò ẹ káalẹ́ ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí bí déédé aago 10:00 àbọ̀ òun làwa wà ní Nàìjíríà tí mo ṣe fídíò yìí bí mo gbà tẹ́yìn máa rí wo. Ìran Yorùbá kí ló dé, kí la ṣe, kí ni pọ́blẹ́mù wa, kí ló ṣe wá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. We must wake up from our slumber. Dandan ni a ti ń sùn jù. Ẹ bá wa bẹ̀ gbogbo àwọn tí Igboho dàjà dé tínú ń bí wípé kí wọ́n jọ kán jèbù rẹ̀, kí wọ́n fún Igboho láyè, kí Igboho lólé ayé ẹ̀. Ẹ bá bi mí pé kí ni mo tó rí. Ṣàdédé ni mo rí fídíò kan lánàá nínú aráàlú òyìnbó ló sẹ́ǹdẹ̀ mímọ̀ tó jẹ́ nú wọn ìsáti ẹ̀kún sáàríṣà. Ní tí mo rí inú fídíò ọ̀hún ni pé àwọn Yíbò wọn kóra wọn jọ sínú TikTok group kan. Wọ́n wá sọ pé kí àwọn káwọn dá gúrùpù kan sílẹ̀ tó máa jẹ́ WhatsApp yàtọ̀ sí ti TikTok táwọn wà yìí. Ní káwọn dá gúrùpù kan sílẹ̀, kí náà fẹ́ máa fi gúrùpù yẹn ṣe? Wọ́n máa fi ṣe propaganda lórí Yorùbá. Wọ́n ti di sọ point blank. Fídíò yẹn lẹ́bi tá a fi wọlé yẹn. Inú mi dùn pé ẹ gbọ́rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ kó tó di gómìnà yẹn sọ̀rọ̀. Máṣíìnì kan play fídíò yẹn full, ẹ má wọrí. Wọ́n ní káwọn fọ́ọ̀mù WhatsApp group, wọ́n ti fọ́ọ̀mù ti TikTok, ó wá kó ti WhatsApp group. So wọ́n kàn máa post propaganda tó bá fẹ́ post sórí social media. Ẹ kàn sí Facebook, ẹ rí ọ̀rọ̀ yẹn, ẹ sí TikTok, ẹ rí ọ̀rọ̀ yẹn. Nígbà tẹ́ bá ti rí káàkiri gbogbo social media, àwọn èèyàn bá believe pé bẹ́ẹ̀ ni. Ta ni wọ́n target? Sunday Igboho àti Tinubu àtàwọn ọmọ Yorùbá míì, prominent Yorùbás. Àwọn a máa kọ propaganda lé wọn lórí láti fi bà wọn lórúkọ jẹ́, àti ìjọba Tinubu àwọn a fi bà lórúkọ jẹ́. So ni mo ṣe ń pè àwa Yorùbá látijọ́ ìtẹ́lẹ̀ pé ká ṣọ́ra. Nígbà tí mo rí fídíò yẹn, ọ̀rọ̀ yẹn woman ọmọ Ẹdó kan òun wà ní group yẹn lórí, woman yẹn wá jáde wá sọ̀rọ̀ pé nonsense gbà ní ten plan yìí. Kílẹ̀ nígbà tí ẹ̀yin ò fọ́ọ̀mù group lórí báwo ni Kánú yín ṣe máa jáde, fọ́ọ̀mù group lórí báwo ni ayé yín ṣe máa dálẹ̀ Yíbò, fọ́ọ̀mù group báwo lẹ ṣe máa bà àwọn Yorùbá lórúkọ jẹ́. Kò pẹ́ kò jìnnà ló bá rí pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n kàn déédéé rí write up kan ni wípé release tí wọ́n release Igboho, terrorism ti padà sílùú Ọ̀yọ́. Mo rí write up yẹn láàárọ̀ yìí, inú mi bàjẹ́ kíákíá, mo sáré lọ click lórí ẹ̀. Ẹ ṣọ́ra o, news tẹ́ máa rí lórí Phoenix, news tẹ́ bá rí lórí Phoenix tó ń ba prominent Yorùbá son or daughters jẹ́, ẹ ṣọ́ra láti believe ẹ̀. Phoenix wà ní nǹkan tó ń lò. Wọ́n ní terror returns to Ibadan as Sunday Igboho unleashes mayhem on real estate firms, boast of Olubadan backings.
write up yẹn ni mo rí, headline yẹn ni mo rí, mo kàn sáré lọ kílíkì sórí ẹ̀ ni. In tó wá dùn mí ni pé àwọn Yorùbá kan wà tí wọ́n ní sympathy fún Igbo, tínú wọn ò dùn bọ́n ṣe release Igboho. Ibẹ̀ ẹkún rí fídíò wọn tó ń ṣe síta. Day one tẹ́nìkan pè mí nínú wọn láti Amẹ́ríkà, ní ìkọ̀kọ́ kíní yẹn bà mí ní ó àṣẹ wọ́n pọ̀. Mo dẹ̀ fẹ́ ní yẹn lé sí inú mi dùn pé mo fi ṣe fídíò gbóyin lẹ́wọ̀. Ní ìmọ̀ pé wọ́n sì pọ̀. Ọ̀ntí tá tó rí tí pásítọ̀ kan jáde, mo ṣe ìmọ̀ show yẹn náà ní bóyá last week. No wíìkì náà ni, no wíìkì ni, bóyá Tuesday àbí Wednesday. Ara àwọn tó láwọn ò nífẹ̀ẹ́ sí kí Igboho jáde yẹn, tó ní pé kó kú wà lẹ́wọ̀n, ó tẹ́ àwọn lọ́rùn jù kán release ẹ̀ lọ, kó máa wá support olóṣèlú. Ara wọn yẹn wọ́n kọ write up yìí. Oríṣiríṣi ni wọ́n kọ síbẹ̀, má kà fún wa káà náà gbọ́. Nígbà tí mo ka gbogbo tán kọ yẹn, mo rí pé ìjà ilẹ̀ ni. Ìjà ilẹ̀, wọ́n ní Igboho kó àwọn èèyàn lẹ́yìn, ó lọ na àwọn tó nílẹ̀, àwọn tó ní estate owners. Mi jẹ́ kí Igboho sùn láàárọ̀ yìí. By 6 AM mo bá pè Igboho, ara mi ò gbà. Bí 5:30 mo ṣe nọ́fílà tán kí n máa jẹ sàrí ni mo rí write up yẹn. Mo ṣe sùúrù nígbà tí mo kà tán, mo ṣe sùúrù pé màá jẹ́ kí Igboho at least tó bá máa di 6. Bó tiẹ̀ tí mo yẹ pé mo mọ ṣẹ̀dú máa yẹn, ìjọ kó lọ́bẹ̀ mo mọ̀ pé tó o gbọ́ inú ìmọ̀gbà tọkùnrin yẹn fi ń sùn. So bọ̀ mo wò pé by 6 AM ó ti ṣe jí. I now woke him up. Bàbá kí ló ṣẹlẹ̀? Ó kàn ṣẹlẹ̀ o. Èmi fẹ́ gbọ́ ní kémi tó tan kámẹ́rà, fẹ́ gbọ́ kí ló ṣẹlẹ̀ gan. Igboho sọ̀rọ̀ ilẹ̀kùn. Ó lóun ò bá má dáhùn. Ó bá sọ fún mi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, pé bọ̀ òun respect mi gan. Ó dẹ̀ mọ̀ pé mo máa sọ ń pa ẹ̀ kí n lè rí nǹkan sọ. Ohun tó ṣẹlẹ̀ rí. Pé kóhun tó dé, kí bàbá Ládọjà tó di ọba, ló jẹ́ pé àti Yíbò àti Yorùbá wọn láwọn ralẹ̀. Gbogbo wa là ń ráwọn tó ń ta ilẹ̀, ralẹ̀ kíní kan bí kódà tàtàwọn talẹ̀ promo. Bí kan ra 2 acre, kan mú di 1 hectare mọ́ra wọn lọ́wọ́, if not even 6 acres, wọ́n kọ́ sọ di 1 hectare, 2 acre dẹ̀ ni wọ́n rà. Wọ́n wá nígbà tí bàbá Ládọjà jọba, káwọn tó nílẹ̀ rí pé bàbá yìí wà accommodating, bàbá yìí gbà àwọn èèyàn láyè láti wá fẹjọ́ sùn tó bá ṣẹlẹ̀. Fún àwọn ọmọ ìlú Ìbàdàn, blessing ni bàbá Ládọjà jẹ́. Àwọn èèyàn kàn múlẹ̀ lọ́n tí wọn kò sẹ́ni tó fẹ́ fẹjọ́ sùn. Gbogbo náà la mọ bàbá tó jọba lọ, tí wọ́n jọba tán tí wọ́n kó ń bẹ̀ kí bàbá Ládọjà tó bọ́ síbẹ̀. Àmọ́ capability àti ability bàbá yẹn. Bàbá Ládọjà ló jà pé dandan kí bàbá yẹn gba dé tiẹ̀, kó wà ní àkọọ́lẹ̀ pé àwọn ọmọ ẹ̀ náà ìran wọn jọba. Bàbá yẹn ti sick, bàbá àgbàlagbà ni wọ́n ti dàgbà. Bẹ̀tọ́ lọ fún wọn lórí ọ̀fẹ́, wọ́n jẹ oyè yẹn fún dídí ọdún kan. Gbọ́ngbà tí bàbá Ládọjà wá débẹ̀ yìí, tí gbogbo ayé rí pé bàbá yìí ò ṣe súnmọ́, bàbá yìí ṣe fẹjọ́ sùn, bàbá yìí olùgbèjà mẹ̀kúnnù ni. Àwọn èèyàn wá ń kó ẹjọ́ lọ síbẹ̀, àwọn fámílì tí wọ́n ti gbalẹ̀ wọn, ọ̀nà wá ń kẹjọ́ lọ sọ́dọ̀ bàbá Ládọjà. Tó 3 acre náà rà o, wọ́n ti gbogbo ilẹ̀ wa dẹ̀ ni wọ́n ti fi 3 acre gbà tán o, wọ́n dẹ̀ ta nílẹ̀ wa o, wọ́n dẹ̀ verify wọ́n rí bẹ́ẹ̀. Ṣé gbogbo alamọ̀ pé láti ilẹ̀ wa ọmọ Ládọjà ní Sunday Igboho, kódà nígbà tí bàbá Ládọjà wà gọ́fúnà, and Sunday Igboho never ceased to be his son. Igboho dẹ̀ jẹ́ ajàfẹ́tọ̀ ọmọnìyàn tí gbogbo wa mọ̀. Igboho dídé tó dé,
ó dé nítorí ọmọ Yorùbá ni kò dé nítorí ara ẹ̀. ẹjọ́ èlò Ìgbòho fẹ́ gbà lọ́wọ́ ọ̀yàn tó fẹ́ dàbí nǹkan tó wà ní àkáǹtì ẹ̀. mọ́tò ní Ìgbòho ń tà kí Buhari kó tó dé sí ìgbésí ayé ẹ̀. Ìgbòho is a made billionaire. Ni mo ṣe máa respect ọmọkùnrin yẹn ní gbogbo ìgbà ló ṣe máa freak mi. Reason ni pé mi tí ìrí olówó tó lè ṣe tí Ìgbòho ṣe. I stand to be corrected. Mi ìrí mo tún sọ pé kò sólówó tó lè ṣe bẹ́ẹ̀. Olówó ò fẹ́ kú kí n fi gbogbo ọrọ̀ yẹn sílẹ̀ kí wá ní màmá forí jágbó Fúlàní kiri ni ló kàn ní ọ̀rọ̀ mi. Ìjọba délé Ìgbòho ẹni bá ti lọ bẹ̀rù náà mọ́ àfi bí kan ta mọ́tò o. Àwọn mọ́tò kan tí mo rí ń bẹ̀ àwọn mọ́tò àwòdá ní ẹnu nù. Irú àwọn yẹn ni DSS lọ destroy kó tó di pé ọ̀rẹ́ kan wà bá tún ṣe. Àmọ́ èmi tán ti jà nylon lára ẹ̀ nígbà tó jẹ́ nǹkan tó ń tà mí. Ẹni wa máa ta mọ́tò tí kìí ṣe mọ́tò tòkunbọ̀ tí ń ṣàlòkù mọ́tò tuntun tí á nylon. Èlò lẹ́rù ní irú yẹn fẹ́ gbà lórí ọmọ onílẹ̀ kiri tó fẹ́ dówó. Ìjọ́ tèmi lọ bẹ̀ Ìgbòho wà ní ààfin bàbá Ládọjà. Ọmọ bàbá ní kí bàbá tó di gọ́vnà. Nígbà tí bàbá wà ní gọ́vnà rádà ọmọ bàbá tó náà ló sì jẹ́ nígbà tí bàbá wà lọ́ba. Bàbá Ládọjà ní láti tébù kéèsì yẹn síwájú Ìgbòho pé lọ bá mi check wo fáìlì eléyìí ní fáìlì eléyìí ní fáìlì eléyìí ní ilẹ̀ bíbá ibi ló wà. Ọba nínà ọdún ẹ̀ náà gbé kéèsì wá. Ìgbòho ó yá gba fáìlì eléyìí lọ sí bíbá lọ bá mi wo ohun tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ yẹn. Ṣé lóòótọ́ ni ó jẹ́ 2 acres ni wọ́n rà ló jẹ́ 1 hectare dẹ̀ ni wọ́n mú? Ṣé lóòótọ́ ló jẹ́ 2 plots náà rà tán sọ di 5 acres wọ́n ra wọn lọ́wọ́ lọ bá mi? Ìgbòho dẹ̀ lọ. When the man got there ó confirm pé òótọ́ ni. Wọ́n ti balẹ̀ jẹ́ jìnnà Fúlàní làwárí tá à ń pariwo ojú tí Yorùbá kan ṣe ń bẹ̀ lójú. ẹja ń jẹ sọ́ra lọ́pọ̀lọpọ̀ wá ń ṣe. Ẹlòmíì torí pé ó olóṣèlú, ẹlòmíì torí pé ó lẹ́sẹ̀, ẹlòmíì torí pé ó wà nípò. Ìgbòho ní tó máa ti ra lẹ̀ 2 plots lọ́wọ́ fámìlì yẹn lọ́wọ́ àwọn fámìlì wọ́n máa sọ di 10 acre mọ́ra wọn lọ́wọ́ ni tó máa tà. Àwọn fámìlì yóò dé lágbára tó wọ́n ní pé Ládọjà débẹ̀ wọ́n lọ bá Ládọjà. Bàbá yẹn rò pé má wọlé máa rí sí i. Táà náà bá ti rí body language bàbá yẹn láti dọ́gbọ́n ti dọba ẹ rí pé wọ́n sọ wà concern lórí Ìbàdàn. Bàbá yẹn pè Ìgbòho gba case file táwọn family mu wa lọ bá mi wo àwọn ilẹ̀ yẹn. Yorùbá ní ẹni náà níṣẹ́ lábẹ́rù akíbẹ̀rù ẹ̀ta jẹ fún. Ìgbòho láti dìde láti lọ síbẹ̀. Ó dẹ̀ bá wọn bẹ́ẹ̀ lóòótọ́ pé 2 plots ilẹ̀ yìí rà ó ṣe wá di 1 acre. 1 acre lẹ́ra ó ṣe di 6 acres. 2 acres lẹ́ra ó ṣe di 1 hectare. Ó tán o. Àwọn blogger never shop àtàwọn ọmọ Yíbò tó nílẹ̀ ń bẹ̀ ṣé wọ́n kú ti láwọn máa ṣe propaganda against Yorùbá. They now started write up ti wà lórí social media báyìí. Ìgbòho dẹ̀ ní target. Gbàtí Ìgbòho ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún mi láàárọ̀ mi ní èyí tó ṣe dáa kéèyàn jẹ́ gbọ́rọ̀gbọ́rọ̀ kó tó di sọ̀rọ̀sọ̀rọ̀ nìyẹn. Kì í ṣe pé kákàn dédé rí nǹkan tí wọ́n kọ lórí ọ̀tá wa kádẹ̀sáré tan kámẹ́rà kábẹ̀sì ní ìbàlórúkọ jẹ́ no. Ẹ kọ́kọ́ investigate ìbá àjọta yín ẹ kọ́kọ́ investigate ká tó wá sọ pé olùgbèjálẹ̀ Yorùbá. Gbà tí mo rí write up yẹn ó bá mi nínú jẹ́ gan. Ẹ jẹ́ kí n ka write up yẹn wọ́n nail Ìgbòho gan ni o wọ́n condemn ẹ̀ gan ni o débi pé èèyàn gan kórìíra ẹ̀ immediately. Ẹ tó kọ write up yìí ó wá ṣe kinní kan kò wá forúkọ rẹ̀ sí
kò fi orúkọ rẹ̀ sí. Ẹ jẹ́ kí n kàkà gbọ́. First of all, kí n tó kà, ẹ jẹ́ ká wo full video yẹn náà. We have to create bigotry WhatsApp group where we now edit and start distributing them, telling fake stories. People start changing the narrative. You of iniquity, daughter of Zion, sons of the valley, migrating. When I want to create a WhatsApp group to lie, to spread rumors against the Yorubas. You want to create a WhatsApp group to edit lies. If I dey talk, they go say, I don't know. You will not create WhatsApp group for over 8 years. One of brother there for DSA custody, they sentence am to life imprisonment. Now not create a WhatsApp group and come together and una go take protest against Nigeria government to release una brother. Una won't create a WhatsApp group to lie, to edit against a particular tribe that once helped your father and your grandfather and your great-grandfather. You are not create a WhatsApp group. How I will take get information against the bandits, against the Fulani herdsmen that did not allow your father and your mother to go to the farm in the village. You will not create a WhatsApp group that will lead to the peace of your land. Like, you know, I don't know how to put it together. You will not create a WhatsApp group that will save your sister not to be raped, that will save your brother not to be kidnapped, that will save your mother not to buy in farm road. But I want to create a WhatsApp group to spread rumor, to spoil things, to cause fight. And you people are not in Nigeria. You people that is talking here, some of you are not there in Nigeria. Una there the peaceful country. Una for there they trust to. And you trust to, you don't know where you will land. Ara àbánilórúkọ jẹ́ tán tó ra wọn torí ẹ̀ kó ra wọn jọ yẹn. Ara rú ẹ̀ ni right of tán kọ yìí lórí Ìgbòho. Right of yẹn sọ pé mo dẹ̀ mọ̀ fọ́mọ Yíbò ló kọ́. Àdẹ̀ lè sọ̀rọ̀ àwọn Yorùbá kan náà wà tí inú ń bí wípé wọ́n release Ìgbòho tán ní sympathy fún Yíbò tán ní dandan àfi kán release Kánò. Irú wọn ló kọ irú right of yìí. Accosted Igboho ò bí léèrè ọ̀gbẹ́ni kíni tó dé tó fi lé àwọn èèyàn kó lórí ilẹ̀ wọn kí ó ṣàlàyé fún yín kàn rí pé nǹkan báyìí ṣẹlẹ̀ then you went on straight ṣàtúnfẹ́ kó bá kíjọba tó sọ pé wọ́n tún gbé yìí. Wọ́n sọ pé terror returns to Ibadan, so Igboho is a terrorist ṣá lọ́rọ̀. Terror returns to Ibadan as Sunday Igboho unleashes mayhem on real estate firms, boast of Olubadan's backing. Barely 1 month after basking in the euphoria of a presidential pardon and dramatic returns from exile, Yoruba Nation firebrand Chief Sunday Adeyemo Igboho, Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, has plunged Ibadan into fresh crisis mode. This time, unleashing his loyalists on real estate companies across the ancient city in a region of terror, in a reign of terror that has left developers trembling. In a chilling replay of his combative past, Igboho has been spotted storming construction sites with a war convoy of over 15 vehicles, flanked by armed boys who descend on unsuspecting real estate firms like a swarm of locusts, shutting down operations and demanding settlement before companies can breathe. Demanding settlement before company can breathe. Ara àwọn nǹkan tí mo mark, tí mo note down, tí mo fi pè Igboho nìyẹn pé kí ló dé? Ìjọ́ wo lẹ tún dájà gbogbalẹ̀? Ìjọ́ wo lẹ tún lọ ń béèrè owó rásọ̀mù ní orí ilẹ̀? Torí this kind of act kò yàtọ̀ sí tọmọ nílẹ̀ kí Igboho tó sọ tẹnu ẹ̀ kó tó di pọ́tọ̀ ní tààkà ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀. Ẹ̀jẹ̀ àmà ara propaganda tí wọ́n náà máa ṣe fún Yorùbá rèé.
béèyàn kan bá wá hate Ìgbòho tó bá ka kínní á kàn flare up ni lòun náà máa bá wọn gbé kiri, kò ní mọ̀ pé ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni nǹkan tó ń gbé. wọ́n ní flanked by armed boys who descended on unsuspecting real estate firms like a swarm of locusts. ṣe gbọ́ báyìí 15 vehicles náà kó wá. Ìgbòho ní mọ́tò méjì péré, òun àtẹni mẹ́ta làwọn jọ débẹ̀. Ó dẹ̀ gbogbo ibi tí bàbá yẹn jọ táwọn èèyàn ti wá complain, gbogbo ilẹ̀ family kọ̀ọ̀kan ni wọ́n dé. Wọ́n ò fọwọ́ kan eṣin. Máa ká right up Ìgbòho náà fún yín o, ohun tó ṣẹlẹ̀. Mo fetí mi gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá lẹ́nu Ìgbòho láàárọ̀ yìí. Báyẹn ni òun ò bẹ́ níbọ̀dì jà, àwọn kan lọ sọ fún wọn ni pé ẹ ti over, ó máa ń ṣẹlẹ̀, ọmọ àwọn approach ọmọ kò síbi tí kì í ti ṣẹlẹ̀ tó bá ti rí pé àwọn ẹbí yẹn ò ní agbára. Orí ilẹ̀ tí mo wà yìí, tí mo kọ́lé sí, ta kọ́ studio wá sí, ẹni tó ń tà ní tí family tà fún kan ló tà. Family ní láti gbé lọ court tó ṣẹ̀ṣẹ̀ win ni, torí pé family yẹn ní lọ́ọ̀yà nínú wọn, tí kì bá ṣe bẹ́ẹ̀ àwọn èèyàn wọn ó ní ẹsẹ̀ bàjẹ́. àìmọye bẹ́ẹ̀ káàkiri. Mo dẹ̀ ṣe foundation, ó níye tó gbà. Mo ṣe decking, ó níye tó gbà. Ohun tó talẹ̀ fún mi o, òun náà lọ́mọ nílẹ̀. Mo ṣe decking, ó níye tó gbà. Mo ṣe foundation, ó níye tó gbà. Mo roof lé, ó níye tó gbà. Lórí 3 plots dẹ̀ ló gbà. Mi dẹ̀ kọ́ ju 2 plot 1 plot lọ, ó gba gbogbo, kò sí tó kàn. Kódà mo ṣe gọ́tà síwájú ta, ó ní kí n dí gọ́tà mi kí n lọ gbẹ́ sínú ilé. Àwọn òṣìṣẹ́ wa bí léèrè pé tá a bá gbẹ́ gọ́tà yìí sínú ilé sà, ń bò ní ká ṣánẹ́ẹ̀lì ẹ̀ sí, kò lè sọ̀rọ̀ mọ́. Mo kí wèrè bọ́lẹ̀ fún gan ni. That is their attitude. Tó bá ara lẹ̀ 1 acre, wọ́n á sọ di 50 acres mọ́ra wọn lọ́wọ́. Tó bá ti rí pé àwọn family yẹn ò lẹ́nu. Now, ẹ jẹ́ máa kà lọ. Ó ní wọ́n ní in a chilling replay of his combative past, that is to say, Ìgbòho tẹ́lẹ̀ kó tó di pé àwọn DSS lọ wọ́n lọ invade ilé ẹ̀, terrorist ní tẹ́lẹ̀, ajagunbalẹ̀ ní tẹ́lẹ̀. Ni wọ́n sọ nù right up wọn pé terrorist ní ó tún ti padà sínú ìwà àtijọ́ ẹ̀ kó tó di pé wọ́n lọ invade ilé ẹ̀, pé wà tó wù ló tún ti padà sí. Now wọ́n ní the latest incident which occurred on Monday tó lọ yìí saw Igboho and his gang invade the premises of a prominent real estate development firm, halting work completely, oníkan dáṣẹ́ dúró, and subjecting terrified staff to a torrent of fire and brimstone as workers fled for safety. Wọ́n kàn yà síbẹ̀ ní according to this write-up, wọ́n kàn yà síbẹ̀ ní tìbọ́tìbọ́ tí gbogbo ẹ̀ báwọn ṣẹ̀ṣẹ̀ ní wọ́n bá kàn sá lọ ni. According to the write-up, wọ́n lọ dé ilé ìkanú àwọn tí wọ́n dé site ìkanú àwọn tí wọ́n ra ilẹ̀ tán ṣiṣẹ́ lọ. At the same time, the activists read the Riot Act warning them to pay up or pack up. Wọ́n ló kó náà wá béèrè o, ìdàkẹ́ sanwó lẹ̀ tàbí kẹ́ kó gbẹrù yín. What has sent shockwaves through Ibadan's business community is Igboho's repeated boast that he is operating with the full backing of no less than a personality than the Olubadan of Ibadan land, Oba Rashidi Adewolu Ladoja. Witnesses at the Monday invasion quoted him as
brandishing the royal endorsement like a sledgehammer, daring anyone to challenge his authority while claiming that Oba Ladoja is his father and nobody can touch him in Ibadan, leaving many to wonder whether the revered first-class monarch is aware of the manner in which his name is being invoked to intimidate hardworking investors. The irony is painfully stark because only weeks ago, Igboho was singing a different tune entirely, pleading with the Olubadan Ooni of Ife and Olugbon of Orile Egbon to secure his freedom from the presidency, expressing gratitude for their interventions and promising to be a force for good upon his return. Yet today, he appears to have become the very insecurity he is once condemned, with his targets shifted from alleged criminal elements of law-abiding shifted from alleged criminal elements to law-abiding real estate developers creating jobs and building communities. But the real estate sector is not taking this lying down, as the company at the center of Monday's invasion has fired the first salvo in what promises to be a legal war, engaging the prestigious Afe Babalola law firm to seek urgent redress in court while their petitions, which also heads to the Inspector General of Police, Oyo State Governor, National Assembly, and even the President's office, allege grave threats to life and demands that Igboho be restrained from further disruptions. Legal experts confirmed that the move signals a non-nonsense approach, with the company insisting that businesses cannot be held hostage by anyone regardless of their political connections or previous notoriety. While some dismisses Igboho's resurgence as mere grandstanding, others recall his shading antecedents, the thuggery, the terror, the bloody raid of his Ibadan home in 2021 that left 38 dead, and his dramatic flight into exile, making his threat impossible to ignore. Community leaders and concerned citizens are now calling on Oba Ladoja to publicly disown whatever Igboho is doing in his name because the Olubadan is a respected institution and not a shield for intimidation, with one business owner fuming that Igboho truly respects the monarch. He should stop dragging his revered stool into this mess. With petitions mounting and the legal machinery grinding into action, the big question remains whether Sunday Igboho is testing the waters of, or this is the beginning of another dark chapter in Ibadan's real estate landscape. And for now, developers are watching their backs, workers are looking over their shoulders, and the ancient city holds its breath, waiting to see whether the law will catch up with a man who once fled Nigeria under a hail of bullets, only to return and allegedly unleashing fresh hell on the very people trying to build it. Téèyàn bá gbọ́ right up yìí kò ní pàṣẹ pé kí wọ́n tètè lọ pa Ìgbòho lẹ́sẹ̀kẹsẹ̀, àbí kò ní pàṣẹ pé ẹ lọ tètè mọ́mọ́ ọkùnrin yẹn so tọ́wọ́ ò kọrúkọ rẹ̀ sí bọ́tí tí mo rí ni pé Ugo Oza olẹni tó o ni wọ́n fi ímeèlì ẹ̀kọ́ nínú olóparí ímeèlì yẹn fionibrasa.com/Ugo Oza, definitely ọmọ Igbo yìí. Ẹ wo bẹ́ẹ̀ ni yẹn ṣe bó mí síbẹ̀ o, mí dẹ̀mọ́ tó ṣẹlẹ̀ o, then mo ti gbẹ́jú ẹnu ẹnìkan lóòótọ́, n tí Igboho sọ fún mi ni mò ń sọ yìí wípé ó ṣẹlẹ̀, mo mọ̀ máa sọ síta, Baba Ladoja ṣáàgbọ̀, mo mọ̀ pa máa ráwọn tí wọ́n mọ Baba Ladoja
tí wọ́n máa wo fídíò mi n tí Igboho sọ ni mò ń sọ yìí torí mo ní láti bí léèrè pé right up tó ń kọ yìí bá mi ló jẹ́ gan ǹjẹ́ ò lẹ ṣe ìdènà Igboho ni mo ṣe torí pé àwọn tí wọ́n nílẹ̀ àwọn ẹbí tó nílẹ̀ ò lẹ́ then mo rọ àwọn ẹbí tó nílẹ̀ láti lè mọ̀yán lórí dáadáa ẹ̀yin náà ẹ bá wa jáde kẹ́ẹ̀pà àwọn right up tí yín náà ọ́ kẹ́ẹ̀ ṣe fídíò pé ó purọ́ ní gbogbo àwọn tó kọ̀kọ́ púpọ̀ kiri Igboho jẹ̀bi because plot tún lè lè tẹ́mi rí fún wọn láti make Igboho to look real terrorist ó tó dẹ̀ fa ọ̀rọ̀ yìí máa sọ fún wa ní ọjọ́ kìíní àná láìpẹ́ yìí nígbàtí ẹsẹ̀ dìgbò kan jáde tó wá kápù Ọọ̀ni Ifẹ̀ ṣe rántí èsì tí special adviser Tinubu fún ẹsẹ̀ dìgbò yẹn wípé àwọn wo ọ̀tún àwọn wò sí àwọn wọlé wọn wò ta àwọn rí pé gbogbo ìjà tí Igboho jà lọ ìjà ìfẹ́ ọmọ Yorùbá ni kò dẹ̀ fi ìjà ẹ̀ kò fi pa ẹnikẹ́ni kò fi ní ẹnikẹ́ni lára kò dẹ̀ fi instigate violence so they are now looking for evidences láti kó handcuff sí Igboho lọ́wọ́ ṣe bá sọ fún yín pé terrorist ni àwọn tí tó ti ṣe léṣe rè they are now looking for that loopholes mo wá fàsìkò yìí náà bẹ̀ Igboho náà fún rẹ̀ tí kókó bá fẹ́ ni lẹ́fọ̀ọ́ a kì í jorí ìmàdò bàbá sì jorí ìmàdò a kì í lóde kùmọ̀ bàbá lóde kùmọ̀ èèyàn mọ̀ ń bá ara ẹ̀ Igboho mọ̀ ń bá ara ẹ̀ lóòótọ́ ọba ò lè rán yín ṣẹ́kẹ́ lẹ́ẹ̀jẹ̀ but it is too early mo mọ̀ pẹ́tọ̀ ọmọnìyàn Igboho dúró fún èyàn ò lè rí ilẹ̀ Yorùbá láwa ọmọ Yorùbá ni wọ́n cheat àwọn tó ń kọ̀kọ̀ púpọ̀ ìṣẹ́ wọ́n ní wọ́n gbalẹ̀ onílẹ̀ ni lóòótọ́ ni wọ́n ra lẹ̀ legitimately but ọ̀tọ̀ ni tí wọ́n ra ọ̀tọ̀ ni tán mú ọ̀nà lọ bá wọn fún wípé tó ìtẹ́ra ẹ ti encroach o ẹ ti kọjá nǹkan tẹ́ra o ló ti tán kọ̀ pọ̀kúkọ̀ ẹ̀ ó ti dé o ó ti wá balẹ̀ Yorùbá jẹ́ o ó ti mú tí wọ́n ní ṣe terrorism o márọ̀ bàbá Ládọjà náà kí wọ́n bá wa clear waves lórí tó ń ṣẹlẹ̀ but right up tí mo rí tí wọ́n send sí mi tó rè látọ̀dọ̀ Igboho wọ́n sọ pé exposed ìkódà Igboho lọ gbé wá láti ibìkan ni mi mọ̀ bóyá tó máa kọ orúkọ rẹ̀ mi tí kà dáadáa lọ́bẹ̀ mò ń kà lọ ni ẹ jẹ́ ká máa kà lọ right up yẹn sọ pé exposed real estate developer land grabbing scandals rocks Ibadan Sunday Igboho speak out ṣe ti gbọ́ bó ṣe bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ ló bẹ́ ẹni tó kọ right up sọ̀rọ̀ wọ́n ní a shocking revelation has emerged in Ibadan Oyo State as Yoruba Nation activist Chief Sunday Adeyemo, popularly known as Igboho, has accused real estate developers of engaging in large-scale land grabbing, threatening the peace and security of the ancient city. In an interview with the press, Sunday Igboho has spoken. Igboho ti sọ̀rọ̀ síta mi tẹ́ mọ̀ bó ti bá press sọ̀rọ̀. Èmi kàn bí léèrè ni òun gan press ní nísìn bí ìmọ̀ ní newspaper tó ti lọ gbé wá o. Real estate developers of engaging in large-scale land grabbing, threatening the peace and security of the ancient city. In an interview with the press, Sunday Igboho has spoken out against the fraudulent activities against fraudulent activities of these developers, who he claims are using their connections with security agencies to intimidate and silence rightful landowners.
tó bá ti ralẹ̀ yẹn tí wọ́n rí pé àwọn onílẹ̀ ò lẹ́nu àwọn kẹrin kò sẹ́ tí wọ́n mọ̀ kò síbi tẹ́ bí ẹ̀ bá wọn bẹ̀. So tó bá ra two plots wọ́n sọ di 10 acres Onígbòho náà sọ yìí wọ́n dẹ̀ ń lò láti fi intimidate àwọn tó ń ní ilẹ̀ yẹn gangan náà yẹn bá sọ̀rọ̀ ẹ̀jọ̀tọ̀ kò dẹ̀ síbi tó lọ wọ́n á bọ́wọ́ wọn bẹ̀. According to Chief Sunday Adeyemo Igboho, these developers buy a small parcel of land, typically around 10 hectares, and then forcibly claim ownership of much larger tracts of land, often up to 500 hectares, not even acres. From 10 acres to 500 hectares. Then they proceed to sell these lands to unsuspecting buyers using fake surveyors and documents to support their claims. Chief Sunday Igboho has vowed to fight against these land grabbers, stating that they are a menace to our society. Chief Sunday Igboho has challenged the developers to come forward with evidences of their claims, accusing them of being thieves and fraudsters who are using their wealth and influence to exploit the people of Ibadan land. He has also called out the blogger who wrote a recent article, Timo Katonye, attacking him, demanding that they reveal the identities of those behind the fraudulent publications within 7 days or face legal action. The article, which was published recently, alleged that Chief Sunday Adeyemo Igboho had been terrorizing real estate companies in Ibadan, allegedly with the backing of the Olubadan of Ibadan land, Oba Senator Abdulrasheed Adewolu Akanmu-Ladoja, Hausa 1. However, Chief Igboho has denied these allegations, stating that he is simply fighting against land grabbers who are trying to steal the lands of the people. He has also questioned the motives of the bloggers, asking why he failed to reveal the identities of the developers who are allegedly behind the attackers on him, who are allegedly behind the attacks on him. Chief Sunday Igboho's statement has sparked widespread outrage and concern, with many calling for an investigation into the activities of these developers. The people of Ibadan are demanding justice and an end to the land grabbing that has been plundering their lands and destroying their communities. The Olubadan of Ibadan land, Oba Senator Abdulrasheed Adewolu Akanmu-Ladoja, Hausa 1, has been warning against land grabbing in Ibadan. And Sunday Igboho's statement is seen as a bold move to expose the perpetrators of this crime. The monarch had earlier stated that he does not support land grabbing and will not condone any activities that threaten the peace and security of Ibadan. As the situation continues to unfold, it is clear that Chief Sunday Adeyemo Igboho is determined to fight against these land grabbers and bring them to justice. His bravery and commitment to the people of Ibadan are commendable, and it is hoped that his efforts will lead to a safer and more secure environment for all. Chief Sunday Adeyemo stated that the people of Ibadan are watching and they demand answers. The media has a responsibility to report the truth, and it is essential that they do so without fear or favor. The truth will ultimately come to light and justice will be served. Chief Sunday Igboho's statement is a wake-up call to all landowners in Ibadan to be vigilant and to fight against these land grabbers. It is also a call to action to the government and security agencies to take concrete steps to address these menace and bring the perpetrators to justice. The people of Ibadan will not be intimidated or silenced
and they will fight to protect their land and their rights. End of the write-up. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ti Igboho lákàyè. Àwọn oníṣẹ́ ní Igboho kó àwọn bọ́ìsì lọ síbẹ̀ tán lọ ń béèrè owó, ẹ̀yẹ sanwó fún wa, ẹ ti ń ṣe dẹ́kìn, ẹ sanwó dẹ́kìn bí táwọn ọmọ onílẹ̀. Igboho dẹ̀ ní táwọn bá lọ kọ́ yẹn ra lóòótọ́ làwọn lọ kò sẹ́, ṣùgbọ́n àwọn táwọn lọ bá àwọn tí wọ́n ti fìyà jẹ àwọn tó nílẹ̀ tipẹ́tipẹ́ làwọn lọ bá, tí wọ́n máa rẹ yọkan buy one get 10, ó láwọn táwọn lọ bá nìyẹn, àwọn buy one get 10. Ẹ bá rẹ yọkan sí wọ́n á sọ di rẹpẹtẹ mọ́ra wọn lọ́wọ́, ó láwọn táwọn lọ bá nìyẹn. Wọ́n ọ̀dẹ̀ béèrè owó lọ́wọ́ wọn, ń tó béèrè ni pé ilẹ̀ tẹ́ ra òde bí. Anybody ni ọba lè lò láti jà fúnlùú ẹ̀, anybody lọ́ba lè ránṣẹ́ láti jà fúnlùú ẹ̀, anybody lọ́ba lè, anything tó bá ní, ẹni agbára tó bá ní ló lè fi sanitize insanity tó wà ní community ẹ̀. Tẹ́jọ́ bá pọ̀ jù lọ́dọ̀ ọba, tọ́ba bá rẹ́ni tó jẹ́ kó lè kájú ẹ̀, ó lè fi kojú ẹjọ́ yẹn, bá mi lọ investigate nǹkan yìí, lọ bá mi wò kó dẹ̀ bá mi dá wọn lọ́wọ́ kọ́. Mo mọ̀ pé Sunday ò lè dìsẹ́ so lò kó parọ́ mọ́ Ládọjà, I am too sure of that. Bàbá Ládọjà àtúrò èmi náà sà, ẹ bá wa jáde lórí ọ̀rọ̀ yìí, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín, ẹ bá wa address issue yìí sà. Ṣé wá Yorùbá wa family tá máa ń ta ilẹ̀, a ti sọ different times. Ẹ má torí pé yàjẹ́ yẹn nídòwó kíákíá kẹ sáré gbéwé ìwé lé yín lẹ̀, ẹ sáré gbéwé lẹ́yìn sílẹ̀, 20 acres la níbi, ẹ sì gba 2 acres iná, ẹ tẹ́ fi yáwó lọ́wọ́ ẹ̀. Ó ṣẹlẹ̀ bí táwa mọ̀ o, ó ṣẹlẹ̀ bí táwa mọ̀ o, tí wọ́n yá 12 million tán dẹ̀ fi wé ilẹ̀ ìyàwó, ẹni yẹn kàn talẹ̀ lọ́ntì ẹ̀ ní kí ló kàn. Wọ́n bá wá tẹ́bí yẹn bá wá rẹ́ nìkan tó dìde tó ká tó ṣò tó bá wọn dá wọn lọ́wọ́ kọ́, tó àwọn wá sáré lo agbára mídíà, ìwé yẹn ẹ lọ bá wa bá lórúkọ jẹ́. Wọ́n kúkú ti mọ̀ tẹ́lẹ̀ pé ẹni tẹ́sẹ̀ ṣì ń mì ní. Igboho kẹrin ẹni tó mọ̀ tipẹ́tipẹ́ ti sọ̀rọ̀ ẹ̀fẹ́ mi tẹ́lẹ̀ pé Igboho tẹ́ ń wò yẹn tipẹ́tipẹ́ ló ti jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, pé Igboho ò ní wú ẹ̀ báyìí kan chance ẹ̀ pé kì í fẹ́ rírú ẹ̀. Ó ní kó tó máa jà fún Yorùbá nation rárá lòun ti mọ̀ ọ́ pé kì í fẹ́ rí kán tiẹ̀ cheat èèyàn. Ṣé bá ra pé kò like cheating náà lòun àti bàbá Ládọjà fi mọ́ra, ìwà náà làṣàgbọ́tọ̀ ọmọ ṣe mọ́ra, àtàrà pé kò nífẹ̀ẹ́ sí kẹ́nìkan yan èèyàn kan jẹ. Ẹ jẹ́ ká ṣọ́ra àwa ọmọ Yorùbá. Wọ́n tún ti dé sìn láti máa wá péètì orúkọ Igboho, wọ́n ṣe pariwo tán parọ́mọ́ tí DSS fi wá bá ń gbà yẹn nìyẹn. This is another war tó ń bàjá sìn. What they want is they don't want that man in our community anymore. Àwọn ọ̀tá Yorùbá ò fẹ́ rí mọ́ ni. Ó dẹ̀ wà ní àwọn olóṣèlú kan náà tó jẹ́ pé dídúró Igboho ó intimidate wọn, torí pé bílẹ̀ jẹ́ ni wọ́n dẹ̀ mọ̀ pé Igboho ní jẹ́ káwọn balẹ̀ yẹn jẹ́, torí pé wọ́n rí jẹ́ bí màdàrú, wọn ní fẹ́ kí Igboho bá wọn tò káwọn lè máa rí jẹ lọ. Gbogbo orú wọn lẹ́rí tán jáde tán attack personality máa yẹn, torí pé they just want, wọ́n sàtúnfẹ́ nílẹ̀ at all cost. Ṣé báwa náà bímọ, oníkálùkù yín náà bímọ, ṣe bẹ́ẹ̀ yín náà bímọ, ṣe bẹ́ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀. Tí Igboho bá jọmọ ẹnikẹ́ni nínú yín, tàbó jẹ́ ẹ̀gbọ́n yín, tàbó jẹ́ fámìlì yín, ẹ ṣe àdúrà kó kọ́lé kó fojú ọwọ́ ṣiṣẹ́, kó má jẹ́ láì ṣe kó tí kú. Ẹ ṣàdúrà kó tì mọ́lé kó tì mọ́ta kó má lè wọlé mọ́.
Igboho has come to stay, and inshallah stay he must. Tó bá sì dúró lórí òótọ́ o, tó sì dúró lórí pé mi ìfẹ́ kí ìyà jẹ ọmọlàkejì mi, bẹ́ẹ̀ ṣe pé fún Ọlọ́run á yí èpè yẹn padà sóòótọ́ fún o, á yí èpè yẹn padà sí àdúrà fún. Bẹ́ẹ̀ bá ṣàdúrà fún, tó bá jẹ́ wá ìpè ló ń wù, àdúrà yẹn máa yí sépè rí lórí. Bọ̀ torí pé wà àdúrà ló ń wù gbogbo ìgbà, gbogbo plan tẹ́ bá ń plan fún, kẹ́ ẹ tó plan Ọlọ́run á tàṣírí ẹ̀. Kẹ́ ẹ tó plan yẹn báyìí, Ọlọ́run á ti tú àṣírí plan yẹn síta. Lágbára Ọlọ́run. Ìjà téèyàn jà tó lùsì ẹ̀gbọ́n ẹ̀, tó jà tó lùsì best friend ẹ̀, tó jà tó lùsì ìyá ẹ̀. Torí pé kí Fúlàní kan bá má lè gbé wa, tó dẹ̀ jà fún ọ̀tọ̀ ọmọnìyàn pé kẹ́ má lè cheat èèyàn. Normally àwọn tí wọ́n ń ṣerú nǹkan land grabbers yẹn, wọ́n kì í láìkì ẹni tó máa challenge wọn. No, don't like it. Wọ́n fẹ́ rí kẹ́ni kankan challenge àwọn, wọ́n kì í like ẹ̀. Wọ́n kì í máa like kéèyàn challenge àwọn. Now, tọrọ oníland grabbers nìyẹn. Ẹ jẹ́ ká discuss àwọn tí wọ́n fẹ́ ṣe propaganda fún Yorùbá, àbáwọn tí wọ́n ti kóra wọn jọ, tí wọ́n ti ń dáná ọ̀tẹ̀ fún Yorùbá, tọ́lọ́ tó wá táṣìírí wọn yìí. Wọ́n dárúkọ specifically Tinubu àtijọba ẹ̀ àtàwọn ọmọ and Yorùbá people. Màá ní kán tún fídíò yẹn play kí gbogbo á tún wò tèmi bá ti ń lọ. Làwọn ọmọ Yorùbá ṣe gbọ́dọ̀ ṣọ́ra gan, ni a ṣe gbọ́dọ̀ ṣọ́ra, a gbọ́dọ̀ ṣọ́ra gidi. Ká dira wa mú, ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ṣé ti gbọ́? Kò sí nǹkan kan any propaganda tó bá ń ṣe kò ní ẹsẹ̀ nílẹ̀ Yorùbá. Tá a bá ṣera wa lóṣùṣù ọwọ̀ tí ògiri Yorùbá lanu ni o. Tẹ́ bá rí tálàǹgbà wọ̀bì kan ògiri lanu ń bẹ̀ ni. Láṣẹ ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, tẹ́ sáà sọ pé dandan àfi kílẹ̀ Yorùbá bàjẹ́. Ẹ jẹ́ ká jèbù rẹ̀, ẹ jẹ́ ká ṣíra wa ṣọ̀kan. Ẹ má jẹ́ ká foment trouble, ẹ má jẹ́ ká promote ọ̀tẹ̀. Ẹ ti tó, ẹ jẹ́ kó wọ́n mí. Ibi tẹ́yìn tí ń dìtẹ̀ ara yín tẹ́ ti ń gbára yín jẹ́, ẹ wọ́n nǹkan táwọn Igbo plan. Fúlàní wà bẹ́ẹ̀, wọ́n plan ti wọn, Igbo náà tún plan ti wọn, àwa Yorùbá wà láàrin. Wọ́n ṣàdé tiwa, Igbo tẹ̀ wọ́n ṣàgbláìkì wà rárá ṣá. Kí lẹ̀ ṣe wà? Kí la ṣe? Kí ni nǹkan tí à ń gbé tá à ń gbé, kí ló le tó yẹn? Yorùbá ò kì í bínú bíran kíran kan bá wà ní ipò. Nígbà tí Goodluck Jonathan wà bẹ́ẹ̀, kò sí Yorùbá kan báyìí tó fún ní appointment. No single Yorùbá tí Goodluck fún appointment for almost 6 years tó fi ṣèjọba. No single, I stand to be corrected. Ẹ lọ wo gbogbo àwọn mínísítà ló fún Yorùbá ni, àbí special adviser. Kò sí ministerial post kankan tí Yorùbá mú bẹ̀ during Goodluck Jonathan's regime. No, gbogbo ẹnu ni mo fi sọ, no single appointment tí Goodluck fún Yorùbá. Bẹ́ẹ̀ àìmọye Igbo tó kó sípò, àìmọye South tó kó sípò, and then àwọn major biggest ministerial post Igbo ló fi díjú ẹ̀ àti South. Minister of Petroleum Desiani ni, àti Madueke, àbúrò ló jẹ́ Desiani Alisi Madueke ló fi sínú ẹ̀, ló fi sí petroleum. Ta ló jẹ́ Central Bank Governor? Emele fún Emele, olóògbé Emele fún Emele wá, Emefiele, Goodluck ló gbé wá, Buhari náà rí tẹ́lẹ̀. So àwọn tó jẹ́ kí Minister of Finance, ẹ mọ́ gbogbo àwọn tí
tí wọ́n wà nípò nígbà tí Goodluck wà bẹ́ẹ̀ Yorùbá ò sọ̀rọ̀, Yorùbá ò yarí, Yorùbá sọ jẹ́ ìran kan tó jẹ́ pé àríro àwọn òkè ẹ̀. All what we want is let that country work. Oníkálukú ló ń fi epo sórí ọbẹ̀ tiẹ̀. Tí any president tó bá rí pé ẹni tó lè bá mi ṣiṣẹ́ rẹ̀, let him or her be there. Èwo wá ní propaganda tó ń plan báwọn máa ṣe, àwọn máa bà wọn lórúkọ jẹ́, àwọn máa bẹ́ anybody. Wọ́n yan Dìsù, kí lórúkọ ẹ̀ kúrò bẹ́ẹ̀, kí lórúkọ former inspector general Ẹgbẹ́tókun kúrò bẹ́ẹ̀, wọ́n lè yan Dìsù. Àwọn tó rí kó lè bá wọn ṣiṣẹ́ nìyẹn, wọ́n ti bá ṣiṣẹ́ rí. Former ADC Ẹgbẹ́tókun ó dẹ̀ fi Dìsù sí lẹ́yìn ẹ̀ nígbà tó wà gọ́vnà. Ó ti rí ability wọn, ó mọ tán lè ṣe, ló ṣe Ẹgbẹ́tókun lákọ̀ọ́kọ́. Nígbà tí Dìsù náà dẹ̀ ti rise tó ti dépò tán ti lè yan sí IG, ó yàn, what's the big deal? Gbogbo yín tó àbọ̀ yín bò jáde, wọ́n ní kí lórúkọ tó wà ní DIG, ìyẹn ló yẹ kó wà ńbẹ̀, lórúkọ ọmọ Yíbò yẹn náà. Frankumba. Nígbà tá a dẹ̀ wo profile àwọn méjèèjì, Dìsù kan sún ó senior Frankumba, bẹ́ẹ̀ Frankumba ní opportunity láti gba rapid promotion ló fi senior Dìsù. What is big deal there? Yíbò ní kí Tinubu, ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ yìí, current ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀wọ̀n ní pé kò yan Frankumba ní Inspector General of Police. Nínú òfin, nínú constitution Nigeria, president free láti yan ẹni tó bá mọ̀ kó lè bóhun ṣèjọba. Kí ni big deal tó wà ńbẹ̀? Now they are planning to start propaganda. Àwa Yorùbá ní ká má gba propaganda àwọn tó bá ṣe jáde. Before you believe any news, ẹ lọ máa wo kí ni source news yẹn, àwọn wo ni wọ́n kọ news yẹn. Opportunity ni fún wa bá ṣe ni wọ́n ṣe tú yìí, because we will start seeing a lot of write-ups now. Oríṣiríṣi write-ups náà máa rí tọ́ ọmọ máa kọ jáde àwọn ọmọ Yíbò. Ìsìn náà máa ní Tinubu ti kó èèyàn 200 ìjọ, ó ti ní kó lọ help Iraq, ó lè lọ kí èèyàn 5,000 jọ, ó ti kó wọn lọ Amẹ́ríkà pé kán lọ máa pa Iraq. Oríṣiríṣi irọ́ làwọn ọmọ Yíbò yẹn wọ́n ti ń ṣe ti pẹ́ tẹ́lẹ̀ náà, wọ́n tún ṣẹ̀ wà ní gúrùpù sìn pé kan táwọn máa ṣe nìyẹn. So ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká wà vigilant. Ẹ̀yin tí ẹ ra dictionary, kódà mi mọ́ bí mo ṣe lè yìnyín tó, mi gbọ́dọ̀ parọ́, ọmọ Yorùbá ra dictionary yẹn, wọ́n rà, but àwọn tó kù, ẹ̀yin tẹ̀sí fẹ́ rà, dictionary sì kù, gbogbo Yorùbá náà dẹ̀ ni mo sọ pé ó yẹ ká ní sẹ́. Àwọn in fact àdúpẹ́ ó ti ń kárí ilé aṣọ ní ṣúgà, ó ti ń kárí ọ̀dọ̀ ọmọ Yorùbá. 2 packs tí mo gbé wá, mi gbọ́dọ̀ tàn yín, ẹyọ kan ṣo ló kù, but àwọn tí wọ́n ń tà àṣẹ wọ́n wò bí mo ṣe ń sọ pé ó ti fẹ́ tán, mi ò tà wọ́n gbé ká mi mọ́lé lánàá ti gbé. Mo jáde lánàá ni màá dé, ló bá mi di pálí kan lẹ̀, wọ́n ti gbé pálí kan wá. Sọ́gbà yín tẹ̀ sì fẹ́ rà, wọ́n ti gbé òní, ó náà gbé kalẹ̀ mi ìfọwọ́ kàn. Inú ti bí mi ṣùgbọ́n mi ní choice. Yes, tọ́mọ Yorùbá bá ṣe béèrè sí, àfi ká ṣe máa bá wọn tà. Ẹ̀yin tí ẹ fẹ́ rà, ó ṣì kúnlẹ̀. Demo ní good news kan fún wa, lágbára Ọlọ́run ní Amẹ́ríkà, ní tó dà pé Germany, wọ́n máa ní ẹnìkan tó máa bá wọn tà ní Germany as I think. Wọ́n máa lẹ́ẹ̀ tó máa bá wọn tà lẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ máa lẹ́ẹ̀ tó máa bá wọn tà ní Ìbàdàn. Àwọn méjèèjì yẹn tó bá ti fún mi ní phone number àti àdírẹ́sì wọn, màá gbé síta, máa ṣe jíngù fún láìpẹ́ yìí. Pàápàá jùlọ Èkó àti Ìbàdàn, ẹni máa bá wọn tà bí méjèèjì. Màá fẹ́ fún yín nọ́mbà ẹ̀. Mi lè sọ lè jẹ́ èdè lè jọ, ó lè jọ ọ̀la, ó lè jọ ọ̀túnla, but máa tó gba nọ́mbà ẹni yẹn. Àwọn tó máa kà lẹ́kọ̀ọ́,
àtàwọn tó máa tà ń bàdàn. So kíní kan wá ní o bẹ́ẹ̀ bá pè wọ́n tẹ́ẹ̀rí wọn pè ẹ lè sọ fèmí màá bá yín pè wọ́n màá sọ fún wọn. So lọ́dọ̀ tèmi ó ṣe wà ní títà lẹ̀ ìgbà tí máa dé láti ibi tí mo lọ lánàá mo bá pálí kan lẹ̀ wọ́n ti fi rán yàn wá ẹyọ kan ṣo ní pálí tí mo lọ gbé ẹyọ kan ṣo ló kù èló là ń tà 32,000 dictionary nísìn tẹ bá wá fẹ́ gbé lọ sékòó gbé lọ Ìbàdàn gbé lọ bí tó jìnà àjọ wá sọ̀rọ̀ owó mọ́tò tí mo ti ẹ̀ prefer jù ó ní kó jẹ́ yín lẹ máa san owó mọ́tò tẹ ní mọ́tò bá gbé dọ́dọ̀ yín kẹ́ fún wọn lówó mọ́tò ìyẹn lè mi prefer jù torí pé ìyẹn máa ń hàn àwọn mọ́tò yẹn wọ́n máa ń bú àwọn èèyàn jẹ torí ẹ̀ ni mo ṣe máa ń prefer kí n bá wọn negotiate bí tàbá gbọ́n negotiate bí tán rí pé n ta gbé fáwọn pọ̀ wọ́n máa ń so pàápàá jùlọ Èkó yẹn wọ́n máa ń so gba owó díẹ̀ tàbá pè fún wọn Ọlọ́run á ṣe dáadáa fún wa. Bẹ́ẹ̀ náà ni Dr. Mayegun ní ìjọ kan mo wá síbí lórí Dr. Mayegun mo sọ fún wa pé spiritual problem nìkan ni Dr. Mayegun máa ń wò wọn kì í wo àrùn bọ́ọ̀lù ọ̀fẹ́sọ́ ni mo kàn ní jíǹkù wọn jọ kan ni ló jẹ́ pé àwọn yẹn gbọ́gbọ́n náà polówó jù kidney problem infection problem kidney kan problem knee problem so ẹ tó mọ̀ ń pa irú ilé wọn làwọn mọ̀ ń pa ẹ̀ tí mo ti ń polówó bàbá Mayegun sí ó mà ti ń lo oṣù 6 ẹnìkan so péré ni mo rí tó complain ní tó dẹ̀ complain fún ẹsẹ̀kẹsẹ̀ ni bàbá ti take redress mi ò tí ì rí anybody kó wá sọ fún mi pé Dr. Mayegun òṣòótọ́ fóun o tó èèyàn fóṣù 6 ṣe tán dẹ̀ dá ìmọ̀ye èèyàn lóhùn káàkiri Nàìjíríà káàkiri the whole world kódà tó tún fọ́nì ni pé owó tí bàbá yẹn ń charge ó ya ẹ̀mí lẹ́nu máa ń wò lọ́kàn mi pé àṣà bàbá yóò ní ìdòwò ni owó wọn ò gara tán bá dẹ̀ fi gba kọ́bọ̀ lọ́wọ́ yín wá jẹ́ kẹ́ ẹ mọ̀ táwọn fẹ́ fowó yẹn ṣe àwọn aráàlú òyìnbó tí wọ́n ń pè wọ́n àní mi tún rẹ́ni tó tún fún mi lówó ni mo tún rẹ́ni tó fún mi lówó pé bàbá gbàgede ṣe ẹ̀yin lẹ connect wa mọ́ bàbá ẹ̀ ṣẹ́ni tí ó try visa fáwọn ọmọ ẹ̀ tí ò rí ṣe tó dẹ̀ yẹ fáwọn ọmọ yẹn ti wà lọ́hùn pẹ̀lú ẹ̀ látara nǹkan tí bàbá yẹn ṣe fún oríṣiríṣiríṣiríṣi àìmọye bẹ́ẹ̀ ó ní bàbá Mayegun ní Dr. Mayegun máa ń ṣe fáwọn tó fà mi ò tí gbọ́ ẹ́ ní complete mo dẹ̀ ti promise jọ́tà àwọn ìyọ̀bá bẹ̀rẹ̀ sí ní pé wọ́n 419 ó ṣe báyìí fún mi ẹ tí mo rí mo ti gbẹ́ nìkan wá níṣẹ́ ìrántí láyé 1840 olóhùn pásítọ̀ àyíkọ́ rẹ̀ mo dànù straight ní látijọ́ yẹn because complain yẹn pọ̀ jù mo dẹ̀ sọ fún bàbá Mayegun pé jọ́tà àwọn ìyọ̀bá bẹ̀rẹ̀ sí ní complain lórí yín so far bàbá yẹn dẹ̀ ṣòótọ́ mò ń ròótọ́ lára wọn ẹ pé nọ́mbà yẹn ẹ̀yin tí ẹ bá ní bóyá spiritual problem àbí àrùn kan àbí kejì ẹ pé Dr. Mayegun wọ́n try wọ́n gbìyànjú báwọn èèyàn ṣe nígbàgbára tí wọ́n ṣe ká sí. Bẹ́ẹ̀ náà ni mọ̀sọ́ ọmọ mi tó ń ta oúnjẹ ó ń try gan-an àwẹ̀ yìí àti ráwọn èèyàn tán ti ń búùkù ráìsì búùkù ẹ̀wà búùkù gàrí tá à ń fáwọn èèyàn màmá kan láti US ọlọ́run mọ̀ iye tán rà lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ gbé wá fún mi lábẹ́òkúta pé mọ́mí báyìí ní kóun ra ráìsì kóun gbé fún mi tá a pín fún àwọn èèyàn tán fi àwọn tó gbàwẹ̀ àwọn tó kódà Christian náà ń gbàwẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú bíi 300 tó kó wá ó ti ṣe àwọn ráìsì yẹn sínú nylon àtẹ̀wà bíi 300 pieces tó kó wá mo dá sí méjì 150 fún Christian 150 fún Muslim torí gbogbo alájọ́ ń gbàwẹ̀ gbogbo adẹ ní Nàìjíríà jọ kọ lòbè fún so àwọn Christian tí mo bọ̀ China náà gbàwẹ̀ àwọn náà kò yẹ gbà Muslim China náà gbàwẹ̀ 150 náà ni mo fi ṣe so ẹ pé mọ̀sọ́ ẹ̀yin tẹ kódà bó ṣe ṣe yẹn ó yí zí àgan ẹni bó ṣe fi sí package ó yí zí àgan láti pín fáwọn èèyàn ògbà kan gbé báyà kan fún wọn straight ni kò ní ìdípa ṣẹ̀ṣẹ̀ lọ ra nylon so ẹ pé mọ̀sọ́ ẹ̀yin tẹ bá tún fẹ́ ṣe bẹ́ẹ̀ kẹ́ bá wọn náà sọ̀rọ̀ máa ní kọ́ tún play in fact inú dẹ̀ ń rún mi pẹ̀lú nǹkan tí mo rí táwọn ọmọ Ìgbò yẹn ṣe kí lẹ̀ ṣe àwa Yorùbá fún Ìgbò náà kí la ṣe kí ló le tó yẹ kí ló dé Ọlọ́run á yọ́nú sí wa ó kí gbogbo mùsùlùmí pé Jímọ̀ tí mo bá rà Jímọ̀ ẹni oníjàkìmọ̀ fún wa lágbára Ọlọ́run
bẹ́ẹ̀ díẹ̀ àwẹ̀ Ramadan tọdún yìí ó lọ ti ẹ̀ nìyẹn wọ́n á bẹ lọ́hùn kọ́ lọ́ má jẹ́ kókó wa mẹ́rù lọ ó kí gbogbo Christian náà tí wọ́n gba Lent lọ́wọ́lọ́wọ́ lágbára Ọlọ́run tọdún yìí ò ní jágbà mọ́ láyé lágbára Ọlọ́run láyọ̀. We have to create bigotry WhatsApp group where we now edit and start distributing them, telling fake stories. People start changing the narrative. You of iniquity, daughter of Zion, sons of the valley, migrating. When I want to create a WhatsApp group to lie, to spread rumors against the Yorubas. You want to create a WhatsApp group to edit lies. If I dey talk, they go say, I don't know. You will not create WhatsApp group for over 8 years. One of brother there for DSA custody, they sentence am to life imprisonment. Now not create a WhatsApp group and come together and una go take protest against Nigeria government to release una brother. Una won't create a WhatsApp group to lie, to edit against a particular tribe that once helped your father and your grandfather and your great-grandfather. You not create a WhatsApp group. I will take get information against the bandits, against the Fulani herdsmen that did not allow your father and your mother to go to the farm in the village. You not create a WhatsApp group that will lead to the peace of your land. Like, I don't know how to put it together. You not create a WhatsApp group that will save your sister not to be raped, that will save your brother not to be kidnapped, that will save your mother not to buy in farm road. But I want to create a WhatsApp group to spread rumor, to spoil things, to cause fight. And you people are not in Nigeria. You people that is talking here, some of you are not there in Nigeria. Una there the peaceful country. Una for there they trust to. And you trust to, you don't know where you will land.